pé o ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́ Akobi Elemosho Omo Laole gbéra nílẹ̀ wọn dìde o. Ọláyínká ọmọ Tóyèbí onígangan láyájọ́ ọjọ́ ìbí rẹ̀ dákun gbéra nílẹ̀ wọn dìde. Ibi barapá ńlá bẹ́tù nínú oko ibi gìjàgìjà ńlá abẹ́kùn. Ẹ̀kú ọdún ẹ̀kú àṣeyẹ ní ọkọ̀ mi náà wọ́n mọ̀ pé ọ́ ní gbẹ̀ǹjẹ̀gbẹ̀ ìjọkọ̀ àmórí pé ọdún. Mo wá bá yín dá sọ́dún torí ọlọ́dún gangan ní mọ̀dọ́ ẹ̀ lọ́dún bọ́dún bá ti dé òyìn mọ̀ tẹ̀ nínú àǹfààrà. Ejò ńlá mọ̀ tẹ̀ nínú àpá. Ọláyínká ẹ̀gbọ́n mi dáadáa ti mọ̀ tiẹ̀ láàrin wa ó kàdún ọ̀hún ó gbé pérépéré. Ẹ̀kọ́ àmórígbà ọdún ẹ̀yin náà kọ́ Elédùmarè ọba ni mo bá yín dúpẹ́ fọ́ba tó ní kójú yín ó tún rọ́dún. Ọ̀pọ̀ náà jọ bí yín níjọ́ kan náà tí wọn ò sí nílé ayé mọ́ ọ̀pọ̀ lẹ́jù tán ti filẹ̀ bora bí aṣọ. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó ní kẹ́ ẹ̀ tún rọ́dún. Ẹ̀kọ́ ọdún èèyàn rẹ̀ èèyàn tàtà ọlọ́lá tí fọlá ṣàánú. Ọláyínká dá lójú ó dá lẹ́nu ó dá nírìn ẹsẹ̀ méjèèjì. Ó nínú rẹ̀ ó sì lọ́kàn rẹ̀ gbẹ̀mùgbẹ̀mù bí ó lọ́gàn mẹ́wàá tó dùn tó tó kó wọlé lórí. Kókó bí irin wọ̀ bí àlàpà mo kí ọ ní mẹ́sàn-mẹ́sàn mo kí ọ ní tó lógun. Ẹ̀rí bàbá mi nígbà gèdè ni Ọláyínká dá ó jọba bòmí lọ ọmọ Tóyè bíbí ọba bòmí ló kúkú rí. Amẹ́ríkà ló fi kalẹ̀ sí títí ṣiṣẹ́ ajé ọ ní dàdí kákínní kò ní ṣe ọkọ̀ kẹrùkọ̀ kéré ọjà wánú lé. Ọmọ òní kú mọ́ lọ́wọ́ àyà òní kú mọ́ lórí wọn náà ní bọ́sọ̀nù láwùjọ ọmọ ọ̀rọ̀ rẹ tí wàá dòye Elédùmarè oníjó pa àwọn lẹ́kùn. Ìyẹ̀rù ọ̀yàn ọmọ ọlọ́yàn ni ọmọ ẹgbẹ̀rún àgbẹ̀ ọ̀yàn ni ọmọ ẹgbẹ̀rún àlùkò àtàgbé àtàdùkò níbẹ̀ nígbèrè ẹ̀gún níbi tómi ti sun sáyà balẹ̀nu Akobi o. Akobi Elemosho Omo Laole Akolona takiri. Àkórí àròdò ọ̀rọ̀ àkórí àròdò ọ̀rọ̀ àkórí àròdò mọ̀ sí dẹ. Ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́ mọ́ gbọ́dúndùn ẹnu mi èèyàn onímọ̀lẹ́ rẹ̀ jù ẹ̀ta níjẹ́ mọ́lẹ̀ bàbá ọmọjọ́ mọ́ lọ. Àkórí àròdò ọ̀rọ̀ àkórí àròdò mọ̀ sí dẹ àkórí àròdò mọ̀ sílẹ̀ kẹ̀ ṣe borílẹ̀ ọ̀hún orílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. Àkórí mi mẹ́ja nírú dàbọ̀ ẹja mi torí bọ́ mẹ́fọ̀n tó láàwò dẹ ẹja mi torí bọ́ mẹ́fọ̀n tó láàwò lẹ̀kẹ̀ ẹja mi torí bọ́ mẹ́fọ̀n tó láàwò lórí sọ̀rọ̀ gàdá. Ìkẹ́kẹ́ ni ìwọ̀n rẹ̀ kẹ́bẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ Láyínká o. Bàbá Elizabeth ọkọ Amina bàbá Láwálé mọ́ gbọ́ mi ní lálo. Ọmọ sàlẹ̀ jẹjẹjẹjẹjẹ bí ẹni olóbì nílé bí ogun bí ìgbà yá ń bẹ nínú ilé ti mọ̀mọ́. Bẹ́ẹ̀ ò dé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ nínú ilé ọba Láyínká o. Gbéra sọ. Bẹ́ẹ̀ ò dé gbọ́dọ̀ kìlẹ̀ òkanlẹ̀ Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ ò délé ẹlẹ́rìn ẹ̀ òkan Sẹ́ríkì. Bẹ́ẹ̀ délé Ẹlẹ́mọ̀ṣọ́ Omo Laole àyàn ń tọ̀ṣọ́ mo lẹ́ẹ̀rọ̀ kò ògè ọkọ̀ ọdún ọkùnrin èdò adúmáradán àbáṣọṣe dédé ara kò kúrú jù kò ga jù bí bá rẹ̀rìn mú sí àmọ̀dání lọ́rùn a sì mọ́ mórí ẹ̀ níwú. Ọkọ̀ Àmínà ọkọ̀ ọdún ayọ̀ ń lọ sí ìmọ̀ṣe torí ọdọọdún ní dúdú ọdọọdún lẹ̀ wá wà ọdọọdún làwọn mọ̀ rí ọwọ́ bí ìran lódìdí lolúgbó fi rébù ní lódìdí l'Elédùmarè fi ayọ̀ bùn yàn ayọ̀ rẹ̀ yóò pọ̀ ire rẹ̀ á kún lágbára Elédùmarè ọba. Iṣẹ́ wà nídìí iṣẹ́ mọ́ lọ́wọ́ ayé òní bọ́sọ̀nù lọ́wọ́ ọ̀rẹ́ báyé bá bọ́ lọ́wọ́ ẹni ọ̀dẹ̀ ńlá àdì. Kọ́ ọpẹ́ nílé ayé kọ́ ọ̀jàyé rẹpẹtẹ bí ẹni láyín bó ti wá wù kọ́ ọpẹ́ tó ọmọ onítọ̀wọ́ oníkọ̀ọ́lá kú ọ̀ níròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Ọlọ́run ọba. Ọláyínká o ọmọ Tóyè bí wọ́n bá ṣe léyìí ìtàn kọ́ tún ṣe tẹ̀mí ìtàyàtọ̀mọ̀ ni ọ níbi ìkan
jáde láyé ẹ kú ọdún